déédéé wòyí ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. A béèrè ọ̀nà kan kì í ṣìnà, bẹ́ẹ̀ sì ni a kò nílò láti fọjọ́ orí tó. Ẹni bá mọ̀nà náà la ó béèrè ọ̀nà lọ́wọ́ rẹ̀. Ohunkóhun tí o bá dáwọ́lé nínú ìgbé ayé rẹ̀, tó o bá rẹ́nikẹ́ni tó mọ̀ ọ́ jù ẹ́ lọ, gbìyànjú láti ṣe ìwádìí ọ̀nà tó lè gbà láti ṣe lọ́nà tí yóò tún rẹwà ju tàwọn tó ti ń ṣe é lọ. Ṣùgbọ́n mọ́ gbàgbé o, ní ìgbàkúgbà tí ẹ̀dá kan bá ti wò pé kò sí ẹnikẹ́ni tó lè fi ọ̀nà hàn mí, mo mọ̀nà, òye tí mo sì ń ṣe ó yéra mi. Bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù, yóò nira àti ṣe àwárí irú ẹni bẹ́ẹ̀, léyìí tó túmọ̀ sí wípé ó ṣeé ṣe kó o sọnù pẹ̀lú ìran rẹ nígbà tí o bá jẹ́ igi tó ń dágbó ṣe.